látàrí àbá òfin àtúntò ọ̀rọ̀ owó orí ìyún tax reform bill tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé jáde tó ti fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá láti fòǹtẹ̀lù èyí tó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ láti ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Gómìnà pàtàkì kan ní ilẹ̀ Haúsá tó jẹ́ ọ̀kan lára àwọn gómìnà tó gbajúmọ̀ jù ní ilẹ̀ Haúsá táwọn mẹ̀kúnnù tó fẹ́ràn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, ó mà ti sọ̀rọ̀ lórí àbá òfin náà tó sì jẹ́ kó di mímọ̀ pé kí Tinubu kó tètè lọ gba àbá òfin náà padà kó sì fagilé òfin tuntun tó fẹ́ gbé jáde lórí ọ̀rọ̀ owó orí nítorí pé yóò kó bá àwọn ní ilẹ̀ Haúsá, yóò sì báyé àwọn jẹ́ pátápátá. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ènìyàn ariwo ńlá ló mà ti ń sọ ní orílẹ̀-èdè Nàìjíríà lórí àtúntò ọ̀rọ̀ owó orí Nàìjíríà tí Tinubu fẹ́ ṣe tó sì gbé àbá òfin tuntun jáde èyí tí ó ti fi ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà lórí àtúntò owó orí Nàìjíríà. Ṣá o, àwọn gómìnà ilẹ̀ Haúsá lábẹ́ ẹgbẹ́ Northern Governors Forum iná kọ́kọ́ ṣe ìpàdé tó sì fi àtẹ̀jáde síta pé níta àwọn ní ilẹ̀ Haúsá àwọn kò rojú sí àtúntò ọ̀rọ̀ owó orí náà nítorí pé yóò báyé àwọn jẹ́ ní ilẹ̀ Haúsá, yóò sì mú kí ìdàgbàsókè àwọn kó parẹ́ pátápátá. Wọ́n ní kí Tinubu kó fagilé àbá òfin náà kó sì má ṣe gbé e jáde rárá. Nígbà tí àwọn gómìnà ilẹ̀ Haúsá tó sọ̀rọ̀ tó ṣèpàdé, ìní gbogbo gómìnà Nàìjíríà náà ni làwọn náà ṣèpàdé tó sì ránṣẹ́ sí Tinubu pé kó fagilé àbá òfin lórí ọ̀rọ̀ àtúntò owó orí náà, tó sì jẹ́ pé Tinubu fún wọn lésì pé òun kò ní dá wọn lóhùn àti pé bí wọn yóò bá fagilé káwọn aṣòfin àgbà tó ń fi àbá náà ránṣẹ́ sí kẹ́kọ̀ọ́ gba àwọn ọmọ Nàìjíríà láti gbé èrò wọn bẹ̀ ní táwọn ọmọ Nàìjíríà bá sì ti sọ inú náà fi ààrẹ mọ́. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, gómìnà Babagana Zulum ti ìpínlẹ̀ Borno ó jẹ́ kó di mímọ̀ pé nǹkan tí Tinubu dáwọ́lé náà nǹkan tó léwu gidigidi ni àti pé nǹkan tó lè kó bá àwọn ní ilẹ̀ Haúsá ni. Gómìnà Babagana Zulum ní bí àwọn bá ń tako àtúntò òfin owó orí tí Tinubu gbé jáde, kì í ṣe pé àwọn ń tako Tinubu àbí ìjọba àbáwọn kórìíra rẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ohun tó kan àwọn nílẹ̀ Haúsá ni làwọn ń sọ yìí. Ó ní kódà ní tí àwọn èèyàn mọ̀ ní wípé bí Tinubu tó bá fi gbé àbá òfin náà jáde táwọn aṣòfin fòǹtẹ̀lù, ó ní tó dájú ni pé àwọn táwọn jẹ́ gómìnà àwọn ò tiẹ̀ ní rí owó oṣù àwọn òṣìṣẹ́, àwọn ò ní rí san mọ́. Ó ní báwọn bá sì rí owó oṣù òṣìṣẹ́ san, ó ní láàrin ọdún kan àwọn kò ní rí owó oṣù san mọ́. èèyàn lórí àtúntò owó orí Nàìjíríà tí Tinubu fẹ́ gbé òfin ẹ̀ jáde. Ó wá jẹ́ kó di mímọ̀ pé nǹkan tó máa dára fún Tinubu ó ní kí ó tètè kó lọ fagilé àbá òfin náà. Ó ní kó rántí pé ìdá 60 nínú ìdá 100 ìbò tó rí àwọn làwọn dìbò fún, àti wípé kì í ṣe pé àwọn ti padà lẹ́yìn ẹ̀ nílẹ̀ Haúsá o, ṣùgbọ́n òfin náà àwọn ò fẹ́ rárá àti rárá.